mo kàn fẹ́ bí ẹ̀gbọ́n Yomi Fabiyi ni o pé ṣé bí bàbá Ìjẹ̀ṣà ṣe jáde kúrò nínú prison yìí ṣé tí Yomi Fabiyi yóò bá sọ nǹkan kan ṣé ayé fẹ́ parẹ́ ni. gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ bàbá Ìjẹ̀ṣà pátápátá ẹ jọ̀ọ́ bá mi ṣí àkíní kó lọ fà kó tẹ̀ lára tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni ìkọ̀kọ̀ tí mo fẹ́ mú pé kó bàbá mi wá gbọ́ mi this is your second chance. ẹ̀yin èèyàn mi ó lágbára báyìí o ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń jáde lógún lọ́gbọ̀n tí wọ́n sọ wípé àfàìmọ̀ kí ọ̀rọ̀ tí Yomi Fabiyi ń sọ káàkiri kó má padà di wàhálà sí ọrùn bàbá Ìjẹ̀ṣà o wípé oníṣe ló yẹ kó jẹ́ kógun omi o nínú fídíò tẹ́fọ́ ìwò yẹ wò ọ̀rọ̀ pọ̀ o wípé tí Yomi Fabiyi bá kọ̀ntínú láti máa sọ̀rọ̀ àwọn nǹkan kan míì tó ti ń jẹyọ kí ni àwọn nǹkan tó ń jẹyọ tí àwọn èèyàn ń sọ yìí nínú fídíò yìí náà lẹ ti máa rí ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn bá mi tẹ subscribe tó wà nísàlẹ̀ yẹn ọwọ́ yín tẹ fi ń bá mi kílìkì lórí subscribe yẹn ẹ ò ní fi gbọ́mọ sí o God bless you all. mo kàn fẹ́ bí ẹ̀gbọ́n Yomi Fabiyi ni o pé ṣé bí bàbá Ìjẹ̀ṣà ṣe jáde kúrò nínú prison yìí ṣé tí Yomi Fabiyi yóò bá sọ nǹkan kan ṣé ayé fẹ́ parẹ́ ni ṣé Yomi Fabiyi nìkan ló jà fún bàbá Ìjẹ̀ṣà tó fi kúrò ní prison ni torí kò yé mi rárá gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́ lójoojúmọ́ pé prison tí bàbá Ìjẹ̀ṣà lọ ariwo Yomi Fabiyi pẹ̀lú kan tó jẹ́ kí bàbá Ìjẹ̀ṣà kó lọ sí prison tó lọ torí mo rántí dáadáa nígbà tí Ijesa wá kó tó ní pé federal government arrest Ijesa wá nígbà tó invite èmi àti Yomi Fabiyi àti Wàsó tó invite Wàsó ní conference call tó sọ fún Yomi Fabiyi pé má lọ ṣe protest kankan lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà pé wọ́n máa release bàbá Ìjẹ̀ṣà on bail bàbá Ìjẹ̀ṣà ní àwọn high reputations tí wọ́n jà fún bàbá Ìjẹ̀ṣà pé kí wọ́n lè release ẹ̀ ṣùgbọ́n Yomi Fabiyi kó gbé gbogbo ẹ̀ lórí kí gbogbo ayé balẹ̀ bà pé òun ló ń ṣiṣẹ́ yẹn wọ́n sọ pé kó má ṣe protest ó jáde lọ ṣe protest tó ṣe ń gbà yẹn ó pẹ̀lú nǹkan tí bàbá Ìjẹ̀ṣà tó fi lọ sẹ́wọ̀n náà ẹni ẹlẹ́ni tó jáde ó ṣàlóyè ọjọ́ tẹ́yìn náà fi àbádọ́ ẹ̀ sí prison tẹ́ ẹ̀ pé tẹ́ ẹ̀ bá sọ kankan Ọlọ́run tó wá bá ṣe ó tó jáde kúrò nínú prison náà sí ẹ̀yin náà lẹ́tí bọ́ sórí social media tẹ́ ẹ̀ ń tó oríṣiríṣi gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn máa wú jáde nípa bàbá Ìjẹ̀ṣà wọ́n ẹ̀ṣẹ̀ tó wú jáde egbò tó ti jiná tẹ́lẹ̀ tí gbogbo àwọn èèyàn ti pín ti bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ronú bí wọ́n ṣe fẹ́ ṣàánú fún lẹ́yìn tó lọ́wọ́ kan mi jáde kí ni problem Yomi Fabiyi kí ló fẹ́ gbà mẹ́ fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ ó ṣàṣì ń jẹ lórí kéèsì justice for Mohbad máa jẹ́ lọ gbogbo ọ̀fẹ́ ẹnilẹ́ni tó fẹ́ tẹ̀ láti build reputation ní again fílẹ̀ sáyàrá ẹ̀ náà tá a bá ṣe yàn lóore ẹ̀dẹ̀ fílẹ̀ Yorùbá máa sọ pé ohun tí èèyàn bá ra tá a bá ra ewúrẹ́ fún ni a máa ń jọ̀wọ́ ẹ̀ tókùntókùn ni ẹ ṣe wá ṣe yàn lóore torí pé gbogbo àgbáyé ló mọ nǹkan tẹ́ ẹ ṣe behind the screen ẹ̀ láti ṣàlàyé eléyìí ló ṣe lé eléyìí tó ṣe lé torí fídíò tẹ́ ṣe ń sìn princess láti lè máa cry pé wọ́n ní láti fi orúkọ bàbá Ìjẹ̀ṣà sínú àwọn tí wọ́n ní sexual harassment lọ́dà Lagos State fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà Ọlọ́run ti tò ètò bàbá Ìjẹ̀ṣà pé bí ayé ẹ̀ ṣe fẹ́ rí nìyẹn gbogbo ibi tó dẹ̀ ti ṣàṣìṣe ọba mi òkè má bá túnṣe ẹ fílẹ̀ sáyàrá ẹ̀ ó ti ṣẹlẹ̀ náà gbogbo nǹkan táwọn èèyàn ti gbàgbé sí gbogbo ẹ̀rọ ẹ̀ṣẹ̀ tún wú jáde ló ẹ̀ṣẹ̀ tún drag again kí ni problem Yomi Fabiyi náà kí ni problem ẹ̀ ó kí o léèyàn tó máa advice ẹni bóyá justice for Mohbad táwa ti ṣe tá a ti fa àwọn èèyàn lẹ́sẹ̀ náà tá a ti move on òun lè ẹ̀ṣẹ̀ jókòó ní tẹ̀wá jókòó tì kéèsì bàbá Ìjẹ̀ṣà tá a ti ṣe tá a ti kúrò ńbẹ̀ òun lè ẹ̀ṣẹ̀ jókòó tẹ̀ ṣiṣẹ́ ń búra dáadáa jáde must not talk about people torí pé o fẹ́ galáyé ni ó jẹ tó bá gbéra ẹ̀ ní writer ronú kan gidi tó lè máa sọ lórí social media táwọn èèyàn máa gbádùn ẹ̀ lé lórí náà dan tó máa play pẹ̀lú reputation àwọn èèyàn kan láti destroy reputation èèyàn kan tó pé káyé bá lè máa gbọ́ ẹ tí bàbá Ìjẹ̀ṣà lẹ̀ sáyà rẹ̀ náà tó bá yánsì sọ̀rọ̀ ìbá tún lọ bó ṣe lọ sí wọ́n á tún invite bàbá Ìjẹ̀ṣà again wọ́n invite ẹ̀ àwọn obìnrin amadu nípa wọn nígbà fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ kó move on pẹ̀lú ayé ẹ̀ náà o ti ṣe lóore gbogbo àgbáyé tí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o ṣe lóore jẹ́ fẹ́lẹ̀ jẹ́ kó gbé ayé ẹ̀ nírọ̀rùn tó o bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún lẹ́yìn ìgbà tó kúrò ní bísí fílẹ̀ Ọlọ́run ti ṣètò ayé ẹ̀ àánú máa dìde fún èwo ní ìbọ̀kẹ́ ṣiṣẹ́ máa tójọ́ ẹjọ́ dáadáa lórí social media kí gbogbo ayé bá lè bọ̀ pé ẹ ṣèyàn lóore. mo kàn fẹ́ bí ẹ̀gbọ́n Yomi Fabiyi ni o pé ṣé bí bàbá Ìjẹ̀ṣà ṣe jáde kúrò nínú prison yìí ṣé tí Yomi Fabiyi yóò bá sọ nǹkan kan ṣé ayé fẹ́ parẹ́ ni ṣé Yomi Fabiyi nìkan ló jà fún bàbá Ìjẹ̀ṣà tó fi kúrò ní prison ni torí kò yé mi rárá gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́ lójoojúmọ́ pé prison tí bàbá Ìjẹ̀ṣà lọ ariwo Yomi Fabiyi pẹ̀lú kan tó jẹ́ kí bàbá Ìjẹ̀ṣà kó lọ sí prison tó lọ torí mo rántí dáadáa nígbà tí Ijesa wá kó tó ní pé federal government arrest Ijesa wá nígbà tó invite èmi àti Yomi Fabiyi àti Wàsó tó invite Wàsó ní conference call tó sọ fún Yomi Fabiyi pé má lọ ṣe protest kankan lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà pé wọ́n máa release bàbá Ìjẹ̀ṣà on bail bàbá Ìjẹ̀ṣà ní àwọn high reputations tí wọ́n jà fún bàbá Ìjẹ̀ṣà pé kí wọ́n lè release ẹ̀ ṣùgbọ́n Yomi Fabiyi kó gbé gbogbo ẹ̀ lórí kí gbogbo ayé balẹ̀ bà pé òun ló ń ṣiṣẹ́ yẹn wọ́n sọ pé kó má ṣe protest ó jáde lọ ṣe protest tó ṣe ń gbà yẹn ó pẹ̀lú kan tí bàbá Ìjẹ̀ṣà tó fi lọ sẹ́wọ̀n
now ẹni ẹlẹ́ni tó jáde ó ṣàlóyè ọjọ́ tẹ́yìn náà fi àbádọ́ ẹ̀ sí prison tẹ́ ẹ̀ pé tẹ́ ẹ̀ bá sọ kankan ọlọ́run tó wá bá ṣe ó tó jáde kúrò nínú prison náà sí ẹ̀yin náà lẹ́tí bọ́ sórí social media tẹ́ ẹ̀ ń tó oríṣiríṣi gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn máa wú jáde nípa Bàbá Ìjẹ̀ṣà wọ́n ẹ̀ṣẹ̀ tún wú jáde egbò tó ti jiná tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo àwọn èèyàn ti ń pìtì Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ronú bí wọ́n ṣe fẹ́ ṣàánú fún lẹ́yìn tó lọ wó kàn mí jáde kí ni problem Yomi Fabiyi kí ló fẹ́ gbà mẹ́ fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ ó ṣàṣì ń jẹ lórí kéèsì justice for Mohbad máa jẹ́ lọ gbogbo fẹ́ ẹni tó fẹ́ tẹ̀ láti build reputation again fílẹ̀ sáyàrá ẹ̀ náà tá a bá ṣèyàn lóore ẹ̀jẹ̀ fílẹ̀ Yorùbá máa sọ pé ohun tí èèyàn bá ra tá a bá ra ewúrẹ́ fún ni a máa ń jọ̀wọ́ ẹ̀ tókùntókùn ni ẹ ṣe wá ṣèyàn lóore tó ní pé gbogbo àgbáyé ló mọ nǹkan tẹ́ ẹ ṣe behind the screen ẹ̀ láti ṣàlàyé eléyìí ló ṣe lé eléyìí tó ṣe lé torí fídíò tẹ́ ṣe ń sìn princess láti lè máa cry pé wọ́n ní láti fi orúkọ Bàbá Ìjẹ̀ṣà sínú àwọn tí wọ́n ní sexual harassment lọ́dà Lagos State fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ náà Ọlọ́run ti to ètò Bàbá Ìjẹ̀ṣà pé bí ayé ẹ̀ ṣe fẹ́ rí nìyẹn gbogbo ibi tó dẹ̀ ti ṣàṣìṣe ọba mi òkè má bá túnṣe ẹ fílẹ̀ sáyàrá ẹ̀ ó ti ṣẹlẹ̀ náà gbogbo nǹkan táwọn èèyàn ti gbàgbé sí gbogbo ẹ̀ náà ẹ̀ṣẹ̀ tún wú jáde náà ẹ̀ṣẹ̀ tún drag ẹ̀ again kí ni problem Yomi Fabiyi náà kí ni problem ẹ̀ ó kí o léèyàn tó máa advice ẹni wẹ́ẹ̀dẹ̀ justice for Mohbad táwa ti ṣe tá a ti fa àwọn èèyàn lẹ́sẹ̀ náà tá a ti move on òun lè ẹ̀ṣẹ̀ jókòó ní tẹ̀wá jókòó tì kéèsì Bàbá Ìjẹ̀ṣà tá a ti ṣe tá a ti kúrò mẹ́ òun lè ẹ̀ṣẹ̀ jókòó tẹ̀ ṣẹ̀ṣẹ̀ múra dáadáa jáde mo sọ talk about people tó ní pé o fẹ́ ga láyé ni ó yẹ tó bá pèrè ẹ̀ ní writer ronú nǹkan gidi tó lè máa sọ lórí social media táwọn èèyàn máa gbádùn ẹ̀ lé lórí náà dan tó máa play pẹ̀lú reputation àwọn èèyàn kan láti destroy reputation èèyàn kan tó ní pé káyé bá lè máa gbọ́ ẹ fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ sáyà rẹ̀ náà tó bá yánsì tí ọ̀rọ̀ ìbá tún lọ bó ṣe lọ sí wọ́n á tún invite Bàbá Ìjẹ̀ṣà again wọ́n invite ẹ̀ àwọn obìnrin amadu nípa àwọn nígbà fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ kó move on pẹ̀lú ayé ẹ̀ náà ó ti ṣe lóore gbogbo àgbáyé tí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe lóore jẹ́ fẹ́lẹ̀ jẹ́ kó gbé ayé ẹ̀ nírọ̀rùn tó o bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún lẹ́yìn ìgbà tó kúrò ní bísí fílẹ̀ Ọlọ́run ti ṣètò ayé àánú máa dìde fún èwo níbo ọ̀kẹ́ ṣiṣẹ́ máa tójọ́ ẹjọ́ dáadáa lórí social media kí gbogbo ayé bá lè gbọ́ pé ẹ ṣèyàn lóore. Bàbá Ìjẹ̀ṣà mi ò pè é síkú mi ò pè é sárùn mo pè é sówó mo pè é sọ́lá mo pè é síyè kó ló rántí kó rán ẹ létí aṣíni níyè kó ṣí ẹ níyè olùràpadà kó rẹ̀ ẹ padà ní gbogbo ọ̀nà wá gbọ́ mi èmi àti yín ò ríra wa rí àmọ́ we actually spoke sometimes ago you were the one that called me ẹ sọ pé ti máa wo program mi ẹ dẹ̀ ní láti bá mi sọ̀rọ̀ mo dẹ̀ mọ̀ pé nǹkan kan wà nínú yín tó ń dún nínú yín tó jẹ́ kẹ́ ẹ dá ẹni àmì òróró Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ ni èmi àti yín jíjọ sọ̀rọ̀ like a brother to sister that day on phone and I actually told you some things òun mo ṣe ní kó rántí kó rán yín létí fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà pátápátá ẹ jọ̀ọ́ bá mi ṣí àkíní kó lọ fà kó tẹ̀ lára tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni ìkọ̀kọ̀ tí mo fẹ́ mú pé kò mọ̀ tí mo fẹ́ rán ẹ létí lọ́jọ́ náà mo ní pé ẹni tí adániwáyé bá ń bá wí tádániwáyé bá sọ pé òun dé ó dé ni o adániwáyé ò ṣe dá dúró àmọ́ ẹni táyé bá sọ pé àwọn dé sínú ayé táyé bá ń bá wí lọ́wọ́ a sì lè bí adániwáyé kó jẹ́ káyé káwọ́ kúrò àmọ́ tí bàbá dé tán ni àìmọye àwọn ènìyàn tádániwáyé wọlé tọ̀ láti bá wí they did not live to tell the story àmọ́ adániwáyé ìfẹ́ tó ní sí ẹ gẹ́gẹ́ bí májẹ̀mú ògo tó wà lára ẹ ló ṣe fi ẹ́ pamọ́ mo ní adániwáyé fi ẹ́ pamọ́ ni láti bá ẹ wí tó bá wá yé nínú àánú Ọlọ́run ọba má gbàgbé láti continually máa béèrè fún àánú àti ìdáríjì ẹ̀ṣẹ̀ wá wò mí gbogbo àwọn ènìyàn tó adániwáyé fi ṣe sábàbí tó Ọlọ́run fi bẹ́ẹ̀ wí yẹn àwọn kọ́ ni o àwọn kọ́ lọ̀tá ẹ o bẹ́ẹ̀ ni a lò wọ́n fún sábàbí ni wá gbọ́ mi this is your second chance pé Yomi Fabiyi níbi tó bá ti ń gbọ́ ní kò níyànjú má bà tiẹ̀ jẹ́ epo lórun. Let him allow God to have mercy on you, to forgive you in all ramifications and all levels that you might have cut short of some things. Ẹ má fi 3MB gbọ́ mi o. Mi sọ fún yín pé ó kọ̀ǹkọ̀ pé òun ṣe nǹkan tó sọ pé ó ṣe o. Ọlọ́gbọ́n ló yé ọ̀mọ̀ràn ló mọ̀ nítorí tádániwáyé bá ń bá ní wí lọ́wọ́ oríṣiríṣi nǹkan ló lè fi báyàn wí. Àwọn nǹkan kan láyé máa ń fi dìbà ọmọ ológo tí ò kì í jẹ́ kó rìnrìn ògo ní dáadáa. Àmọ́ tọ́lọ́run bá fàánú wáyàn rí ó fàánú wẹ́ ẹ rí nítorí kó ba lè mú májẹ̀mú ògo ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ̀ ni. Tábà wá láwọn kan bí Yomi Fabiyi tó jẹ́ pé ó fẹ́ fi ẹ́ ṣe pàṣán láti nu àwọn ọ̀tá tiẹ̀ ọmọ ìyá mi má jẹ́ kán lù ẹ́ ní pàṣán má jẹ́ káyé tiẹ̀ gọ́gọ́. Àwọn èèyàn dá o ènìyàn burú ìkàlẹ̀ ènìyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́mọ kan tó ń ṣẹlẹ̀ àmọ́ wọn níbẹ̀ sọ mélòó nínú wọn bó ṣe jáde yẹn tó ń pariwo pé àwọn nífẹ̀ẹ́ ló lè wà nínú yàrá kankan fọmọ wọn tiẹ̀ even though wọn máa sọ níta pé ò ṣe lóòótọ́ àmọ́ ayé ò lè gbẹ́ gbọ́mọ láéláyé wọn ò lè fọmọ tiẹ̀ ọmọ ìyá mi
adániwáyé nìkan ló lè bọ́ṣọ ẹ̀gàn kúrò, ló lè bọ́ṣọ àṣetì kúrò, ló lè bọ́ṣọ ẹ̀gàn, ló lè bọ́ṣọ ìbànújẹ́ kúrò lára èèyàn, tó máa wọ̀nà láṣọ ògùn aṣọ tuntun táyé máa fi wọ̀nà lójú tuntun. Ẹnìkan kan ò lè báyọ̀ ṣe o. Àwíjàre kọ́ ló need, my dear brother. For everything tí bàbá Yomi Fabiyi bá sọ yẹn, àwọn yẹn máa fi ìpè wọ̀ ló ń ti síta ni. Ọmọ sọ fún ipò òràn níṣẹ́ tó bá di kàràgídá, make a public speech dájú wọ́n ló mọ̀ ní àjò tó ń rìn ìpẹ̀lẹ́ Elédùmarè kádániwáyé kó mú lè rí àti májẹ̀mú ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ̀. Ọmọ ìyá mi, ọ̀pọ̀rọ̀ òkú àgbà o, ọlọ́gbọ́n yé ló yé, ọmọ náà ló mọ̀ o. Má jẹ́ káyé tiẹ̀ pa, má jẹ́ káyé fọwọ́ ba ìrìn àjò àánú jẹ́ nínú ayé ẹ̀. Ayé ò da ènìyàn sùn, má jẹ́ kó máa ríngì bẹ́ẹ̀ nínú orí ẹ̀. Abánidá òní bánidé bẹ́ẹ̀. Má jẹ́ kí Sátánì tún lọ wú nǹkan burúkú jáde nítorí ọ̀rọ̀ ẹ láti bà tiẹ̀ jẹ́ tó pátápátá. Dáríjì gbogbo àwọn ènìyàn tó feel àbí táwọn èèyàn feel pé kó máa wò wọ́n bí ọ̀tá. And move on and let God wear you a new garment of redemption. Lágbára tí a ṣe Èdùmàrè. Àmín. Ire o, I wish you all the best and I hope you understand my message. Ẹ bá mi share ẹ, tọmọ ẹni bá dára ká wí, Oríyọmí ń ṣe dáadáa ní Ọ̀yọ́ state in particular. His radio station is doing well. He's creating awareness, but he can't do it alone. We have to help him. We have to help him. I call on useful blogs. I call on like reputable blogs. Tẹ́ bá rí nǹkan tó ṣe dáadáa, ẹ gbé sókè. Tó bá ṣe nǹkan tí ò dá, ẹ jẹ́ ká bá wí. Ṣùgbọ́n tá bá èyí tó dáadáa tó ṣe, tá bá ṣe pé kò ṣe dáadáa náà bóyá bí 1% and 1% out of 100 ni. Ọlọ́run kì í ṣe pé perfect. But Oriyomi Hamzat is doing a lot, and tí a bá lè propagate ẹ̀ dáadáa, tá share ẹ̀, tá sensitize ẹ̀, tá create awareness, tá bá dẹ̀ ríru wọn mẹ́wàá ní state kankan, a wà sanitized. Mo gbé kudos fún ẹ Oriyomi Hamzat fún iṣẹ́ ńlá, iṣẹ́ takuntakun tó ń ṣe lọ́yọ̀ state. Kéèsì kan ni mo gbé wá lónìí. Kéèsì yẹn àwọn tó ti pè mí lórí kéèsì yẹn, ẹ bá rí mo kò wá lazy lónìí unnecessarily. I am really lazy. I really don't want to get out of bed, and mo kò wá wò pé lately shows mi orí bed ni màá ti ṣe kó má di pé kí ló dé ń ṣe ya, because I do night duties. So tí bá ṣe duty, then many people don't love holidays, so we do extra shifts just to get more money and to cover for our colleagues. So ìgbà mi mo lè ṣe 5 nights, ìgbà mi máa ṣe 4 nights. Èmi náà ti ń dàgbà, but mi dàgbà ya, you understand? So my day off yẹn máa fẹ́ fi sinmi. So that's why tí bá wà lórí bed mi tí àìdí àkànbá kan wá sí mi lórí, màá kàn fẹ́ ṣe ń bẹ̀. But mo ṣáà wá gbé pé okay, ẹ jẹ́ kí n tiẹ̀ bọ́ sí sitting room lónìí, kí kan tiẹ̀ ṣe díẹ̀, òtútù tún mú bí. Ara mi ò dàbí ti last year. Ní gbogbo last year bó tútù bá mú kò kí ń dùn mí ní ọrùn ọwọ́ àti ìka ọwọ́ báyìí, but nísìn ó ti ń dùn mí ní ọrùn ọwọ́, ó ti ń dùn mí ní ìka. So and that's why majority of the time you see me doing my live chat on my bed. But today torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó dùn mí gan-an. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó dùn mí, ó dẹ̀ yẹ kí a pẹ́pọ̀ ká máa sọ̀rọ̀ Oríyọmí in a positive way dáadáa ní orí social media. Kì í ṣe pé tó bá ṣe nǹkan tí ò dáta rí ká má sọ ń pa ẹ̀ o. No, I'm not saying that. Nobody is an island. Àwọn sọ̀rọ̀ ń pa mi, àwọn blogs mi àgbé mi, everything. Mi náà sọ̀rọ̀ ń pa èèyàn, you understand? But Oriyomi Hamzat is not only doing it for the blogs, for people to listen to him or something like that. He's doing it for the betterment of the community. He's doing it. And so that is why I want to talk about this case tí Oriyomi Hamzat gbé wá, tí ó gbé wá tó dẹ̀ dùn mí, tó jẹ́ pé mi ò rí èèyàn kankan tó sọ nípa ẹ̀. 2 or 3 things ni mo fẹ́ fàyọ ń bẹ̀. Show yìí dẹ̀ máa gùn díẹ̀ jù náà máa lọ, torí máa play àwọn videos yẹn, audio ẹ̀ ni máa play torí mi fẹ́ kí kọ́kọ́rọ́ alátẹ, torí wọ́n ní right manager kò flag page mi, you understand? So but mo dúpẹ́ lọ́wọ́ Oriyomi Hamzat. Ọlọ́run tó fún ní idea yẹn, tó fún ní ọgbọ́n ìmọ̀ àti òye, Ọlọ́run yẹn ò ní kúrò ní, kò ní fi sílẹ̀ ní ìgbà kankan. Ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run nínú ayé ẹ̀ á túbọ̀ máa pọ̀ sí ní orúkọ Jésù. Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ gbàdúrà fún Oriyomi Hamzat, but deep down my heart and my soul, I pray for you that the grace of God, the favor of God, the blessing of God, long life and prosperity, health of God will be yours. Anything that is in your body that is contrary to what you want it to be, you will be healed by his stripes in the mighty name of Jesus. Mo ṣe fẹ́ kó rí fún ẹ, kó rí bẹ́ẹ̀ fún mi láàárọ̀ yìí. Oriyomi Hamzat, you are trying.
kí ni mo sọ pé òun ṣe? You are trying. There was this case of a 400 level student in Kwara State. According to this program, this girl was very sick and she went to a government hospital. A government hospital in Kwara State. That means the hospital is owned by the government. A 400 level female. Her name was kept as a secret. On getting there, she met with the doctor. And the doctor told her that what is wrong with you, you will need a strong painkiller, analgesic. And you will need some antibiotics. You know, this strong analgesic that I'm going to give to you is an opioid. That means it contains codeine. And when I give it to you, you will become drowsy and you can feel a little bit dizzy. And so, just know, number one, as a healthcare professional and as somebody that goes to the GP surgery and somebody that knows so many people that goes to the hospital, when you want to give such painkiller, very strong painkiller to your client, patient or resident, you ask for somebody so that when you give to them, that person can stay with them in case they want to go to the toilet, you know, so that person can assist them to the toilet. You understand? Or in case they become agitated, it works different ways with people. Some can become drowsy, some can hallucinate, some can become agitated, so that at least somebody will be with the patient. Because everything that we do is about patient safety. So this lady, 400 level student, went to see the doctor. According to this lady, she's a virgin. She has never known any man. So she went to this hospital in Kwara State of Nigeria. Eba mi share ètò yìí kó government of Kwara State. Kó àwọn OPC, OPU torí gbogbo wọn ni wọ́n ní case nínú case yìí. A gbọ́dọ̀ máa ṣera wa báyìí. A gbọ́dọ̀ máa fi ọwọ́ ọlá, kì í ṣe ilá ní sàmà, ọwọ́ ọlá ká máa fi gbára wa lójú. The rich also cry. So this guy went to the hospital. Lady Kukuru, she met with this doctor. So the doctor said, I'm going to do this. I'll give you an opioid, which is going to make you drowsy. So the girl said, all right. The girl was given this opioid and all sorts of things that she was given. And the girl became unconscious. So the girl didn't know what was happening. When she regained consciousness, she found out that her mouth was like tasting like a salty thing in her mouth, and that her down below was hurting her. And so she called a friend. She first of all spit out the saliva. She never in the toilet room. Of you want she omo ege ka gbo part yen ka to ma ba etulo oro po nínú ìwé kobo. Now báyìí wọ́n ẹ̀ṣọ́ àbí mi lájọṣepọ̀. Má ṣe. Ṣé o pé ní ọ̀rẹ́ ìgbà kẹ́mi certificate yẹn mú ní Nàìjíríà yìí? Bá mi ń lo certificate yẹn there is a practice as a medical doctor in this country. Nítorí Yomi Hamzat ti mọ̀. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó rẹ̀ mí, máa lọ sí ilé hospital. So ìgbà tí máa lọ síbẹ̀, torí pé kò sí èèyàn lọ́dọ̀ mi, wọ́n fún mi ní, mo ń gba drip lọ́wọ́. Wọ́n wá wáyé pé bóyá torí bí mo ṣe weak tí mo jẹ́ complain pain, pé injection táwọn fẹ́ fún ẹ yìí, ó máa jẹ́ kó feel better. Man, only but ó strong díẹ̀. Mo ní kí wọ́n jẹ́ kí àwọn ọmọ ọ̀rẹ́ mi dé, cause wọ́n lọ sí TP, à ń ṣe TP lọ́wọ́. So kò sí anybody ní ọ̀dọ̀ mi. But kí tó sọ̀rọ̀ yẹn délẹ̀, wọ́n ti pass injection yìí. Ẹ̀yìn ìgbà yẹn ni mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ mi, mo bí tí mo wà mú. So ìgbà tí mo wá after àwọn ìṣẹ́jú péréte bíi some hours, mo notice pé mo atẹ́gùn yẹn fẹ́ sí mo lajú sáyé díẹ̀. Máa rí mo feel pain lójú ara mi. Mo dẹ̀ taste straight taste lẹ́nu mi. So máa mú tọ̀ yẹn mo tú síbì kan, mo tú pamọ́, mo á daṣọ bò. So ìgbà tí mo á fọwọ́ trace ibi tí fóònù mi wà, cause mi tí mo bí tí mo wà, mo á pe ọmọ kan pé kó wá bá mi ní hospital pé mo wà in danger. So bọ́mọ yẹn ṣe wá dé, lẹ́yìn ìgbà tí mo pe tán mi ò tó mọ̀ kan tí mo ń ṣe mọ́. So ìgbà tọ́mọ yẹn gan dé sọ pé toilet ló ń bá èmi àti dókítà tó ń tọ́jú mi ní ọjọ́ yẹn bó ń ṣe dé. But bí
ibi tó ti ń pè mí kiri nínú tọ́lẹ̀tì yẹn náà mo rántí ó ní àsìkò kan tí mo rántí pé èmi àtẹni àjọ ń drag nǹkan ó tó di pé wọ́n tì mí lu ìgànná. bí ìgbà tí òun sì ràn án o ò lè rílì sọ kí ni ẹ ti ọpọlọ mi kò ṣiṣẹ́ rárá mo ṣàmì pé mo ń struggle àti báyìí nìyẹn fa wàhálà díẹ̀ bó ṣe wá tì mí lu ìgànná mi mọ̀ kan tó sún ṣẹlẹ̀ mọ́. Now, you might be strong-willed, able-bodied, normal upstairs, but there are times where we are very, very vulnerable. This lady, a 400 level student, went to the hospital. Once you are in the hospital, there is a bit of vulnerability in you because that means you are helpless in some areas and you go there or you went there to go and sought for help or seek for help. This girl was vulnerable because of the issues tó ní. Ẹ gbọ́ bó ṣe sọ yẹn, ó ní ìgbà tó fóun lábẹ́rẹ́ tán, òun rí báyìí, ó ṣe báyìí. Ó ní in fact ìgbà tí ẹni tó ń pè yẹn tó ń bọ̀, ó ní òun gbọ́ gìrìgìrì nínú bathroom. Ó ní ó dàbí pé òun àtẹ̀yàn kan struggle nínú bathroom. Ó ní ẹni yẹn tó wá ti orí òun, ó fi gbá ògiri. Dókítà ta ní kó wò wá, nurse ta ní kó wò wá, tó jẹ́ pé òun gangan náà ló fẹ́ ṣekú pa ẹni. In a nutshell, this girl felt she was violated. So she went home. She was discharged home. I think it was a day case or something like that. So she was discharged home. And when she got home, she now told an elderly lady that nǹkan báyìí máa ṣẹlẹ̀, òun máa rò pé nǹkan báyìí ṣẹlẹ̀ sóun ní hospital, but òun ò rí àrígbámú pé nǹkan báyìí ṣẹlẹ̀. Nǹkan tó ń feel. Nǹkan tó ń feel ni wípé ó dàbí ẹni pé yọ̀kan violate òun. So ẹni yẹn wá kọ́ lọ́gbọ́n pé mú fóònù ẹ kó record ẹ kó lọ sọ́dọ̀ ẹni yẹn kó sọ báyìí. Nígbà tó dé ọ̀dọ̀ dókítà yìí, ó sọ fún dókítà yìí pé báyìí. Dókítà yẹn náà wá jábọ̀ pé gbàgán tí mo wà nínú ẹ that I entered you, I felt something ó yẹ kó lọ fún spiritual kìíní. Ẹ wà nínú mi kẹ̀ bí dókítà yẹn ṣe tún yí ọ̀rọ̀ yẹn mọ́ lọ́wọ́ nìyẹn. Anyway, ẹ máa gbọ́ díẹ̀díẹ̀ lẹ́jẹ̀ fast forward ẹ̀ síwájú. ok ẹ sọ bẹ́ẹ̀ ni ìdílé ìfẹ́ sọ̀rọ̀ ni pé ẹjọ́ ìbàdàn àwọn tó ń gbẹ́jọ́ yìí lọ́wọ́. So nígbà tí mo bí àwọn OPC yẹn ó jẹ́wọ́ fún bẹ́ẹ̀ ni sá. arákùnrin tó dé. arákùnrin tó dúró yìí. So lọ́la kọ̀ọ̀kan wọ́n lérí pé báwo ni a máa gbèjà ìjà. So later àwọn OPC àwọn òbíjà ẹ̀yìn. bẹ́ẹ̀ lọ́la àwọn máa gbèjà mi ní pé rubbish lẹ́nu yẹn ṣe nínú general hospital ó tún wá inject tí mo bá gbàgbé fún kọ́ ọlọ́run náà ló dẹ̀ Yomi tó tọ́. So ìgbà tí wọ́n wá sọ lọ́ta lọ hospital tí wọ́n ti padà mọ́ pé ọ̀rọ̀ ti dájà wọn lójọ́ wá pè kan nínú àwọn OPC yẹn sẹ́yìn ìgbà tá à ń lọ bọ̀tún wọn jẹ́wọ́ lójú àwọn ọ̀gá wọn wá pè kan ní wọn sẹ́yìn wọn wá jẹ́wọ́ fún ìyẹn wá ní kò sọ̀rọ̀ lọ́wọ́ òun kí wọ́n pa àwọn tó kù wá ní kí wọ́n ní. Now ọmọdé yìí ṣe àpò pé ohun tí nǹkan bá tó ṣèyàn ni ó ṣe lọ sí báyìí ohun tí nǹkan bá tó ṣèyàn èèyàn onímọ̀ nǹkan tóun máa ṣe. So OPC àwọn OPC náà ní kọ́kọ́ ọmọdé kọ́kọ́ lọ sọ fún àwọn OPC náà bá irú kan báyìí ṣẹlẹ̀ sí ẹ àwọn máa gbèjà ẹ náà bá lọ gbé the so called doctor. So doctor ṣàjẹ́wọ́ fún kan nínú wọn according to nǹkan tí ẹ gbọ́ yìí. Nígbà tó yá ọ̀rọ̀ máa change o àwọn OPC náà bá sọ fún gẹ́yì bá sọ pé òun náwó láti fi tú lọ́tọ́jú ara òun because òun mọ̀ bí gbogbo nǹkan ṣe rí òun ná certain amount of money going to about $850 or something like that. Wọ́n wá sọ fún dókítà pé kó dá owó padà pé tó bá ti dáwó padà fún ẹ má gba ọṣẹ́ lẹ́nu ẹ tó kó bá ti bẹ́ẹ̀ kó gbà fún èèyàn tó jẹ́ wípé in a vulnerable moment she was violated. If a man sleep with you, you were under the influence of alcohol, you did not consent. Ó dẹ̀ mọ̀ pé you are under the influence of alcohol. It is called RAPE. Under the influence of a prescribed medication which he gave to him, he took advantage of this girl and violated her. And many people listened to this program. I didn't see anybody come out to come and talk about it. Ìyá mi sí ìmísí ni gbogbo wa ń pariwo. Irú ọ̀rọ̀ yìí tó yẹ ká fi create awareness in the community. Irú ọ̀rọ̀ yìí tó yẹ ká fi create awareness ká sensitize àwọn èèyàn in the community. Bọ́ síta láti wá sọ lórí TikTok. Ìyá mi sí
ìmísí ìkíní kan òun là ń sọ bí ìṣẹ́ pé kéèsì ìyá mi sí òwà kò dáa o because kéèsì yẹn náà a rí wípé ìtọ́jú vulnerability ó yẹ ká create awareness nípa ẹ̀ but I weighed it mo rí pé eléyìí kéèsì eléyìí ojú kéèsì ìyá mi sí lọ àti mi sí àtìyẹ tí mi sí ò bá ṣe oríire àní gbọ́ nípa kéèsì ẹ̀ but this is happening daily in our community, in our government hospital. It happened in Kwara State Government Hospital in Oro. It might be a working center, it might be a local surgery or a health center, but it is a government hospital. Thank you, my darling sister, Alod Dolakwa official. Yes, we have to speak about it. You want me to bubble you or to burst a bubble for all of us? This so-called doctor, the so-called doctor that was employed to look after vulnerable people in a government hospital that was interviewed is not a doctor. That is why I am boiling. That is why I want to tear anything tearable. And that is why I give kudos to Yomi Hamzat. This boy that calls himself a doctor went to Eleyele School of Hygiene. He's not even a doctor. He's a community environmental officer. Irú iṣẹ́ tí Tóyìn Ìdúọ̀gọ̀gọ̀ ń ṣe. Àwọn wọlé sanitation officer. Sanitation officer ló sọ̀rọ̀ ẹ̀ di doctor ní Nàìjíríà. Ẹ gbà mí o. Nílùú tó lọ́ba tó ní gòyè ní sanitation officer tó fúnyàn lábẹ́rẹ́ tó ń sẹ́ẹ̀tì drip tó ń gba ẹ̀jẹ̀ ní Nàìjíríà ẹ ti pa àwọn èèyàn wa sára náà dẹ̀ tún fipá bá àwọn èèyàn lò pọ̀ nítorí kí má gbà wá lákòókò ohun tó ṣẹlẹ̀ nìyẹn orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ mo want how are you Títílayọ̀ Ọlátúnjí Princess Mojísọ́lá ibẹ̀ láti rí ẹ̀dẹ̀ dábùkátà yìí nìkan gbogbo ayé gbogbo Yorùbá ẹ̀dàdá orí Yomi Hamzat kó máa rán Victoria Akande, how are you? Victoria Adande, how are you? God bless you, my lovely auntie. Kẹ́ẹ̀lì wá sí orí Kọ́kọ́rọ́ Alátẹ. God Almighty. Ibo lójú ẹ wà. Ó sick, ó lọ hospital. Ó bá ọkùnrin kan tó pèrè ẹ̀ ní doctor. Tó fún ní sọ pé consultant tó máa dá ẹ lóhùn nìyẹn. Ó fún ní abẹ́rẹ́ tó máa wà drowsy kó lè take advantage. Doctor ìfipá bá lady yìí sùn. Ẹ lè gbọ́ nǹkan tó ṣe fún. Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ bẹ̀ yẹn. Kí ló ṣe wọ fóònù tó tù dáhùn mọ́ àbí kí ló ṣe ẹ́? Wọ́n débẹ̀ wọ́n dúró wọn fẹ́ jẹ́wọ́. Mo ń bọ̀. Tí mo wá fọwọ́ síbi tọ́ yẹn tí ọmọ yẹn wá fi ń gbòòrò ó ní sáàmù wà bẹ̀ kí ló ṣe ṣé kìí ṣe pé wọ́n ti pẹ̀ ní hospital mi ò ṣàmù nǹkan tó ṣẹlẹ̀ mo wá lọ sí. Ẹ farabalẹ̀ òkè gbọ́. cause long set mo wọ̀ lọ́jọ́ yẹn ó wá rí traces spam ó dẹ̀ rí ẹ̀jẹ̀ ní díẹ̀ lára bọ̀ ibi tá a ti ń sọ lọ lẹ́nu yẹn ti ń bọ̀ wọ́n á bí léèrè pé ṣé ó sàn kankan fún ẹni ìyẹn wá ní rárá mo ṣọ́ ìpè tó bá jẹ́wọ́ lọ́jọ́ yẹn wọ́n lè fọwọ́ méjì síbẹ̀ cause àwọn nìkan láwa níbi wọ́ọ̀dì yẹn so mo ṣe àgbà tó wá kúrò tán wọ́n á ní kọ́mọ yẹn kó ṣàgbé mi kúrò ní hospital mi safe nǹkan tí mo tún wọ́n ti wọ̀n yẹn ọmọ yẹn gbé mi délé again mi ò mọ̀ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan abẹ́rẹ́ yẹn lè díẹ̀ so bí ó ṣe wá di ọjọ́ kejì tí mo lajú díẹ̀ mo máa pè ìyá kọta close níbi tí mo ti ń ṣe TP mi máa ṣàlàyé fún wọn mo ní bọ̀ ó dàbí àlá mi mọ́ oyún ju ayé ni àbójú àlá mọ́ mi wá ní kí n lo ètè obìnrin kí n fi gba ọ̀rọ̀ lẹ́nu ọkùnrin tí mo ẹ̀gbọ́n nìkan ló wà lọ́dọ̀ mi yẹn so máa ní bẹ́ẹ̀ ṣe kọ́ mi pé kí n lo iṣẹ́ kò ní dàbí wáyé kó ní ìrànú ọmọ wọn ní kí n má wọrí pé kí n ṣàlọ́ ṣe bí àwọn ṣe ní kí n ṣe pé kí n fi lòkúlẹ̀ fún àwọn mo ṣàlọ́ mo débẹ̀ lọ́jọ́ ìgbọ́n mi mo bí màá ṣe bẹ̀rẹ̀ kọ̀tí mi wò pé kọ́mọ́dà pé mo há kí n sùn ojú tí wọn gbọ́ tó le so later làwọn náà wá sọ̀kọ̀ tó jẹ́ pé arábìnrin o ṣó ni pé àwọn òbí ẹ̀ nílé báyìí kó sọ fún ọkọ ìgbà when I was inside you yesterday I feel something strong kó má jẹ́ pé nǹkan tó ń ṣe spiritual something náà wà bẹ̀ máa bí wọ́n pé kí ni ẹ mean by inside me àwọn àni má worry the slip of tongue wọ́n wá dìde wọ́n wá ń jẹ́ kí n lọ bẹ́ẹ̀ mú abẹ́rẹ́ tó máa gbà lónìí wá àti òògùn mo ṣe wá dìde tán síwájú jẹ́ máa pè wọ́n padà mo ní mo tẹ̀ fẹ́ rí yín kí ìkejì mi tó dé òkòtà àwọn méjìlá máa lọ sí hospital ọjọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ kò sí lọ́dọ̀ mi lọ sí school so mo á ní mo fẹ́ rí yín kí ìkejì mi tó dé o fẹ́ bá yín ní gbólóhùn àmọ́ mo ti gbé fóònù sí record níta tí mo fi pè wọ́n padà wọn ò mọ̀ so mo á ń bá wọn sọ mo bóyá ara fún wọn ni wọn kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ mo á yí sẹ́yìn àtàwàdà so wọ́n ṣàsọ̀rọ̀ díẹ̀
bàtà wá sọ díẹ̀ ara mi ò gba kíní yẹn kan sọ ni mo sì máa gba drip lọ́jọ́ yẹn gangan wọ́n ṣàlọ́ wọn lọ kó kíní yẹn bá kó pẹ́ lọ́wọ́ tí mo sọ pé máa dé ó wá dé máa sọ fún wa ní tòótọ́ máa ní kíní tó sọ fún ṣẹlẹ̀ lánàá yẹn ṣẹlẹ̀ so ṣàlẹ̀ kí n calm down ẹ ṣì máa fún Nàìjíríà tí ó bá mú ìpè àti mo lè pa àwọn méjèèjì sí bíbá so wọ́n ṣàtẹ̀tì drip tán náà fẹ́ fún mi yẹn àmọ́ torí ọ̀rọ̀ yẹn bó ṣe ń gbóná lára mi kíní yẹn ń gbòdì lọ ó dàbí ògbà débi kankan ṣàlẹ̀ kan yọ mo fẹ́ máa lọlé wọ́n ní màá gba abẹ́rẹ́ kan mo ní mi ò gba abẹ́rẹ́ mọ́ ìdí tí ń dùn náà mo lè gbá sí tán so bó ṣe wá fún mi ní tán ni ó máa hùkù ẹsẹ̀ mi o bọ̀ abẹ́rẹ́ yẹn gan mi mọ́ lórí iṣẹ́ tó ṣe mo ṣàfagídí gbà ọmọ yẹn ṣẹ́jú sí mi mo gbà á ṣe wá délé mo kàn ṣáà ń sọ fún ni so máa pè ìyá tó kọ́ mi lọ́gbọ́n yẹn máa pè wọ́n máa sọ fún gbà mọ́ mi nǹkan báyìí báyìí o ó ṣẹlẹ̀ ń tòótọ́ ìyá yẹn wá ní kí ló máa wá ṣe báyìí òtún tó bá ní kó lọ confront àwẹ̀ ó lè pa ìdánù ẹni tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ tí ò sí yàn lọ́dọ̀ ẹ̀ Ọlọ́run ló yẹ ò bá ti kú and ẹ̀yìn ìgbà yẹn kó tó di pé tá a kúrò ní hospital lọ́jọ́ tí mo lọ confirm ẹ̀yìn ìgbà yẹn mo weak due to the injection so for good 3 days ní dára gbé mi lọ sẹ́ni bẹ́ẹ̀ mi ṣàwà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ so ọ̀rẹ́ mi tó wá gbé mi kúrò hospital yẹn ló ń tọ́jú mi ní inú ilé bóyá mo fẹ́ dáná ni mo fẹ́ mo ló máa ṣe gbogbo ẹ̀ so after 3 days ni mo wá pe àǹtí mi lórí fóònù fúnra wọn gan-an pè mí wọ́n wá ní kí ló ṣe tó sunkún máa ṣàlàyé fún wọn sọ̀rọ̀ yẹn wá ká wọn lára àǹtí mi ló wá wọ́n wá ní kí send number ẹni yẹn màtí máa send ẹ̀ tó bá sọ ọ̀tọ̀ nìkan tó ń sọ ní orí fóònù ó ń parọ́ ó ń parọ́ so ìgbà tó ṣàyà ọ̀rọ̀ yẹn ṣàgbé wọn ìgbà tó ṣàkóso pé kúrègbè ó ń tọ́ sí ọwọ́ àwọn alágbára kan ní ìlú yẹn tó ń pè ní àwọn OPC so ìgbà táwọn yẹn wá ní káwọn yẹn máa gbéjẹ já o wọ́n wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu àwọn kọ́ lọ hospital yẹn lọ report so wọ́n á ní kí n kọ lẹ́tà wá mo kọ lẹ́tà lọ so lẹ́tà tí wọ́n á kọ lọ yẹn làwọn OPC yẹn ìgbà tẹ́lẹ̀ tí wọ́n rí pé ó ti ń le jù arákùnrin yẹn ó rí pé kíní ti ń lọ fà wọ́n wá padà lọ rí àwọn OPC yẹn ó jẹ́wọ́ pé bẹ́ẹ̀ ni sà arákùnrin tó dé. arákùnrin tó dé. so lọ́la kọ̀ọ̀kan wọ́n lérí pé báwọn yẹn á máa gbèjà ìjà. so later àwọn OPC àwọn gbèjà ẹ̀yìn. bẹ́ẹ̀ lọ́la àwọn máa gbèjà mi wípé rubbish lẹ́nu yẹn ṣe nínú general hospital ó tún wá inject tí mo bá gbàgbé kó ń kọ́ ọlọ́run ló dé Yomi tó tọ́ so ìgbà tí wọ́n wá sọ lọ́ta lọ hospital tí wọ́n ti padà mọ́ pé ọ̀rọ̀ ti dájà wọn lójọ́ wá pé kan nínú àwọn OPC yẹn sẹ́yìn ìgbà tá à ń lọ pọ̀tù wọn jẹ́wọ́ lójú àwọn ọ̀gá wọn wá pé kan náà sẹ́yìn wọn á jẹ́wọ́ fún ìyẹn wá ní kò sọ̀rọ̀ lọ́wọ́ òun kí wọ́n pa àwọn tó kù wá ní kí wọ́n lè sọ lọ́dọ̀ ọ̀gá wọn gbà tán débẹ̀ wọ́n bí wọ́n fẹ́ jẹ́wọ́ so ọ̀gá wọn wá mú wọn wọlé gbàtọ́jà wọn yẹn wá mú wọn wọlé ọ̀gá àwọn OPC ó mú dókítà yẹn wọlé so gbàtọ́ wá mú wọn wọlé dókítà yìí bẹ́ẹ̀ ni dókítà yìí gbàtọ́ wá mú wọn wọlé ló wá jẹ́wọ́ gbogbo bó ṣe bẹ̀rẹ̀ ní ìgbà tẹ́mi ti mi mọ̀kọ́ tó rí ní ìṣẹ̀lẹ̀ bọ̀ ẹnu wọn gangan ni mo ti gbọ́ ọ̀sìgbà tó lọ jẹ́wọ́ fún wọn nílé tán wọ́n padà bọ́ ọ̀tà wọ́n wá sọ fún àwọn tó kù ó ṣe ṣe ní báṣubàṣu láìsọ mo rí rìn láìṣàṣẹ́wó so gbogbo ẹ̀ pátápátá jẹ́wọ́ fún bàbá yẹn. báwo ló ṣe kí ni àwọn tó sọ. ẹ ṣe gọ̀ọ́sà bó ṣe sọ wọ́n sọ pé lẹ́yìn ìgbà tó ń fún mi ní abẹ́rẹ́ yẹn tán tẹ́mi fún lọ tí mi mọ̀ tí mo ṣe mọ́ òun á bẹ̀rẹ̀ láti di ọyàn tèmi ẹ̀yìn ìgbà yẹn òun gbọ́ okó ẹ̀sẹ̀ mi lẹ́nu òun á já sí mi lẹ́nu ẹ̀yìn ìgbà yẹn òun á ẹ̀ṣọ́ abẹ́ mi lájọṣepọ̀. ṣe gbọ́ nǹkan tó ṣe fún pẹ́ṣẹ́ǹtì ẹ̀ lẹ́yìn ìgbà tó fún lábẹ́rẹ́ tán tó rí pé ó ti wà unconscious ó bẹ̀rẹ̀ láti bí ọyàn ẹ̀ ó gbé John Thomas ẹ̀ ó gbé sí lẹ́nu ó dà sí lẹ́nu ó wá walk ara ẹ̀ through ó lọ síbi private part ẹ̀ ló paná ṣùkú ọmọ lọ́mọ 400 level ọmọdé wa nígbà tó dọ́dọ̀ àwọn OPC ó jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ ó jẹ́wọ́ o nígbà tó dẹ̀ jẹ́wọ́ tó ń kọ́ tó sọ pé wọ́n máa ràn lọ́wọ́ nígbà tó fún ma di ọjọ́ kejì ọjọ́ kẹta ọ̀rọ̀ bá bẹ́yìn yọ ni wọ́n bá ń bẹ ọmọ gbà owó tó fi tọ́jú ara ẹ gbà lọ́wọ́ ẹ̀ ìgbàṣegbà ìkòkò bàbá ìṣàsùn ẹ máa gbọ́n sùn àbọ̀ sí part 2 ẹ̀dá. so later mi ò mọ̀ nǹkan tó sọ. part 2 part 2 kọ́kọ́rọ́ alátẹ àmọ́ part 2 ní part 2 ẹ̀ ó ṣàjẹ́ gẹ́yìí tún rojọ́ but part 3 and final part ẹ máa gbọ́. ẹ kálẹ̀ dókítà ẹ sọ̀rọ̀ sókè tó lọ náà orúkọ yìí sá. dókítà ló ń sọ̀rọ̀ yẹn o. Oyèníyì Káyọ̀dé. dókítà Oyèníyì Káyọ̀dé ní Kwara State Hospital tó wà ní Òró kò kí ń ṣe dókítà. Oyèníyì Káyọ̀dé Mr. Oyèníyì Káyọ̀dé ní Kwara State Hospital ní Òró ẹ kọ́kọ́ jẹ́ ká béèrè báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé ẹni tó lọ sí School of Science hygiene ní Ẹlẹ́yẹlé tó kọ́ environmental science tó ṣe di doctor ní government hospital gbogbo ẹni tó bá so irú mi báyìí tí mo ti train labroad tí mo dẹ̀ gbọ́ tátàtàtà díẹ̀ so doctor lẹ máa pè mí tí n bá dé Nàìjíríà tí n bá ní mo wá dá nǹkan kan sílẹ̀ mo ti di doctor ṣé àwọn people ìwọ̀n ní conscience ni ẹ máa gbọ́ lọ
kí ló rí lè ṣẹlẹ̀ gan ìjẹ́rìí ayé ìjẹ́rìí àlìkámọ́ ẹ sọ bó ṣe jẹ́ gan. ìfi wíwá jẹ́ ìyàn tí mo ti mọ̀ tó ti pẹ́ díẹ̀. a ó mọ̀ tó ti pẹ́ díẹ̀. nǹkan tí mo ti mọ̀. tó ń kọ́. ìjọ wà papọ̀ ó jẹ́ ọ̀rẹ́ mi tó sì máa wá sọ́dọ̀ mi ní gbogbo ìgbà. àkọ́kọ́. sọ̀rọ̀ sókè wèrè. ó rẹ̀ wọ́n tó sì ti ń pè mí tó tó bíbí mẹ́ta gan tí mo sọ fún pé mi sí ní around ó sì wà. ẹ ṣe for sending love and likes mo mọ̀ pé ó fluctuate is the internet. ó tó di bá fún mi abẹ́rẹ́ kankan ó wà nínú ìṣe mi ní pé kí n ṣàlàyé orúkọ abẹ́rẹ́ àti irúfẹ́ abẹ́rẹ́ àti irúṣẹ́ tí irúṣẹ́ ló ń ṣe àti bí ó ṣe ṣe yẹn ní àgọ́ ara tí mo sì ṣàlàyé fún ó tó di wípé mo tọ́jú rẹ̀ ó lọ ó sì padà dé bá ní pé mo rí pé èèyàn kan bóun lájọṣepọ̀ wọn ní ṣe ń nítorí pé èmi wọn tí ó ń sọ ìgbà tó ń sọ pé don't push word inside my mouth torí ìgbà tí wà kì í ṣe wọn nìkan ìfọn ti tọ́jú ẹ̀ kì í ṣe ibi tó ní kọ́kọ́rọ́ kì í ṣe ibi tó ní lẹ́kùn kì í ṣe ibi tí mi ò lè wọlé wàláì nàìjíríà ti bàjẹ́. ìṣègùn mi gba òun mi sílẹ̀ tó bá jẹ́ pé ẹni tí a fi tipá bá lájọṣepọ̀ yìí kò ní ní àǹfààní àti oore ọ̀fẹ́ àti máa sọ̀rọ̀ títí di àṣálẹ̀ èmi àti ẹtí máa sọ̀rọ̀ lórí fóònù rẹ̀ bàtí ọ̀rọ̀ déédé tó lọ bá àwọn èèyàn tán wá wọn ní ìfẹ́ tó rọ̀ èdè nípa yárin ibi tí mo fa wàhálà lọ́tún àti wàhálà ní òsì kápá náà rẹ̀ èyí ń fa tí àwọn èèyàn ṣe dìde oríṣiríṣi ó dẹ̀ ní wọ́n ti gbọ́ nípa kápá náà ọ̀rọ̀ yìí. yeah the girl was a virgin yes Joyce Akios girl was a virgin bẹ́ẹ̀ ni. nípa tó bá jẹ́ torí pé kí ẹjọ́ má bàa di wàhálà mo rẹ́dì láti san ìwé ìkódàrúkọ ẹ̀ ní 250,000 naira fún àwọn máa gbà ẹsẹ̀kẹsẹ̀ mo ní ní ìwé tó lè lọ́wọ́ ṣùgbọ́n nítorí kí wàhálà ẹ̀ má bàa pọ̀ ju bí ó ṣe yẹ lọ mo gbà láti sanwó yìí mo lè kó 100,000 sílẹ̀ fún. 250 lówó o tí mo pè ní bóyá 700 250. fún ní àsìkò díẹ̀ máa san ètò kan èyí tó fa ọ̀rọ̀ pé à ń fún ni lówó àbí à ń fún ni lówó tó fi wáyé ojú nìyẹn èyí tó fa pé bó ṣe wá sọ́dọ̀ mi èmi àti ẹsẹ̀ mara ti pẹ́ wọn ló pọ̀ kẹ́kẹ́ àgbà rẹ̀. public health organist. and nurse not a doctor pepsi consult. irú abẹ́rẹ́ wo lára fún tó fi sùn. kì í ṣe pé abẹ́rẹ́ tó fi sùn ó sọ wípé òun sùn ó dé complain sí bí ẹgbẹ́ ilé ó ti tọ́lá wa. torí ẹ̀ la fi fún un ní drinks yẹn. drinks kan wọ́n gba abẹ́rẹ́ lọ ní abẹ́rẹ́ tí mo fún un wọ́n pè ní painkiller. abẹ́rẹ́ tí wọ́n fún náà ń pè ní painkiller kò mọ orúkọ abẹ́rẹ́ tó fún. mo fún ní abẹ́rẹ́ tí wọ́n pè ní opioid. opioid. ó dẹ̀ torí pé mo fún mo ṣàlàyé fún ó ṣeé ṣe tó bá gba abẹ́rẹ́ ìtàn kí ẹ̀ẹ́dẹ́gbẹ́ pè ní hallucination kò ṣẹlẹ̀ ó dẹ̀ ṣàlàyé fún ó dẹ̀ ní tẹ̀síwájú in fact there were people around. doctor ní àbí nurse. ẹ gbọ́ bí dáadáa o ẹ bá mi ṣe ètò ìkọ́dọ́dọ̀ Oríyọmí Hamzat ẹ bá mi ṣe ẹ̀kọ́dẹ́ ọ̀dọ̀ Kwara State Government ẹ bá mi ṣe ẹ̀kọ́dẹ́ ọ̀dọ̀ FIDA kọ́dẹ́ ọ̀dọ̀ gbogbo àwọn human rights a gbọ́dọ̀ get justice fún ọmọdé yìí wọn ò dárúkọ ẹ nínú ètò yìí but Oríyọmí mọ orúkọ ẹ ẹ jẹ́ kí gbogbo wa ká sowọ́pọ̀ ká bá Oríyọmí ká bá ṣe kéèsì yìí ká rí wípé ọ̀daràn yìí ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí ó rèé ojú dókítà rèé ó ní ọ̀daràn yìí ká rí wípé ó kú sí ẹ̀wọ̀n nítorí pé kì í ṣe àkọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe leléyìí kì í ṣe àkọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe leléyìí tó bá ní direct number Oríyọmí Hamzat náà ẹ fi síbí torí mo ti try àti pé aláàjì ìkejì Oríyọmí Hamzat yẹn nọ́mbà wọn ring kò sẹ́ni tó gbé gbà mí àjà lọ you understand please ẹ wò pé àbúrò yín ló ṣẹlẹ̀ sí ẹ wò pé step sister yín ló ṣẹlẹ̀ sí ẹ wò pé ẹni tó ẹ fẹ́ràn ló ṣẹlẹ̀ sí ẹ̀yin tí ẹ wà lórí platform yìí alágbára ni yín náà ẹ mọ̀yàn náà help Oríyọmí he can do it by himself but he needs help so many cases are coming to him daily that he can forget and some cases might slip under the carpet please I'm begging I am begging you ẹ lè rí pé ẹ lè rí bí Oríyọmí ó náà wà vulnerable in himself torí pé cases ti pọ̀ jù ṣe borí náà ni kó tó ro tọmọ kó tó ro tìyàwó kó tó ro àwọn staff tó máa fún lóúnjẹ kó tó rí pé àwọn máa break even kó tó ro gbogbo àwọn tó ń fún àwọn charity ẹ̀ ṣe mọ̀ pé nǹkan mi máa slip under the carpet ó lè gbé wọn lọ sí ìyàgò ọ̀kú káwọn tó wà ń bẹ náà ti gbà bọ́dé ṣùgbọ́n when he's on top of his game táwa náà bá fún ní ọwọ́ it's not by money alone but by encouragement by gearing him up by saying okay ẹ̀yin lè máa lọ ságọ́ ọlọ́pàá okay èmi gan lè volunteer láti bá yín lọ so you can do some other things Oríyọmí needs our help this girl needs our help
The cases that are coming to Kokoro Alate, they are becoming too much for him alone to undo. He's not complaining, oh. Don't get it twisted. But I just thought, a charity organization, something that is doing by himself, it's not in government. So there might be some little bureaucracy to jẹ́ pé ó láti come across tàbí kó ó láti surmount kí àwọn nǹkan tó lè bọ́ sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, help us to help Oriyomi so that cases like this will not slip under the carpet. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká gbọ́ qualification doctor wa. Irú nọ́ọ̀sì wo ni school of nursing lẹ́lọ́ ní university lẹ́lọ́ ní àbí ẹ lọ kọ́ tó ń pè ní ọ̀dùnrà ni. Sọ̀rọ̀ sókè wèrè. Ẹ ti parí. Ẹni OND in nursing àbí ND in nursing. Kí lẹ́ni ẹni? HND in nursing. Níbo ni ẹ ti parí tẹ̀sí ní HND? Ọ̀yọ́ State College. Ó ní Ọ̀yọ́ State College of Education, ẹ máa gbọ́ wèrè. Education. Ó tún ní Ọ̀yọ́ State College of Science and Technology. Ọ̀yọ́ State College of Education, Ọ̀yọ́ State College of Science and Technology, Ọ̀yọ́ State Health Tech, ẹlẹ́yẹlé ẹ máa gbọ́. Ó dárúkọ ilé ẹ̀kọ́ mẹ́rin. Ọ̀yọ́ State College of Health Tech, Ọ̀yọ́ State College of Science and Technology ẹlẹ́yẹlé. Kò sí science. College of Health Tech, Ọ̀yọ́ State College of Science and Technology. Kò sí gbogbo wọn yẹn lẹ́lẹ́yẹlé. Ọ̀yọ́ State College of Health and Science. Kò sí lẹ́lẹ́yẹlé. College of Health and Science. Kò sí lẹ́lẹ́yẹlé. Ọmọ Ìbàdàn ló bu wa. What did you study? I did public health. I had married. Public health. Ungalesi. Public health. Hey, c'est nọ́ọ̀sì gan. Funke Ilori, Oriyomi has done the necessary step about this matter. I know there is no help that is not necessary again. I am calling on everybody to help Oriyomi. Oriyomi has a lot of cases that comes to him, not daily, but by the minute. Some of them might be swept under the carpet because this is a human being. He has a lot of cases that is going on, and he cannot divide himself into several places. But if some organizations, charity organizations, NGO can collaborate with him and help him, that is why I'm here today, to talk about it, not only this case, but to create awareness that there are people in our government hospitals that are not competent, that do not have the certification to do the job in which they have the job for. That is why I'm here. Nobody is taking Oriyomi's job, but he needs help. He's doing a great job. And the more people talk about this case, the more Oriyomi will get help. The more the government of Oyo State and Kwara State and Osun State and Ogun State and Lagos State, the more they will rise up and check their own hospitals and make sure that there are no unscrupulous people there, that there is no wole that is called a doctor. That is why I am here this afternoon. Public health. Ìgbà wọlé jáde lọ́lẹ̀ ẹni. 2017. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àti ẹni tó lọ sí school of nursing ẹlẹ́yẹlé? Because àwọn tó ń ṣe nọ́ọ̀sì náà wà ní school of nursing. Àwọn tó ń ṣe public health. Wọ́n yàtọ̀ sáwọn tó lọ sí school of nursing. Ẹ̀dẹ̀dẹ̀ ṣe nọ́ọ̀sì ní torí pé ẹ ṣe public health ní school of health technology àbí nursing. Àbí college of education lẹ́rẹ́ sọ. Thank you, Abafe Olúbùnmi. Ẹni choice gẹ̀ sọ tó lọ. Somebody that went to school of hygiene and environmental sciences in Eleyele, Ibadan. There are two public schools in Eleyele, Ibadan. One is called School of Science and Environmental Science of Hygiene, and Environmental Sciences. And the other one is called School of Nursing, Eleyele. The School of Nursing is different from School of Hygiene and Environmental Sciences. The people or the students of School of Hygiene and Environmental Sciences, Eleyele Ibadan, they come out after they finish to create awareness about public health like COVID, cholera, dysentery. They go about checking people that their toilets, especially in the interior of the town or of the city, that their toilets are adequate
where they use pit latrine, that their pit latrine is well sanitized, that the gutters are cleared, that they don't throw poo-poo all over the place, and that they live in good health condition. Àwọn là ń pè ní wọléwọlé, they become sanitation officer. And those that graduated from the School of Nursing, Ele, become a nurse. And for somebody that graduated from School of Hygiene and Environmental Sciences to end up in a government hospital in Kwara State and become parading himself as a doctor in Nigeria since 2017, isn't that despicable? Yomi can deal with the aspect where òun wá gba justice for ọmọdé, but let us also call on all governors, commissioner for health in various states, to do a health check, certificate check, on all the workers, on all nurses, doctors, environmental sciences, and public health officers. I, Adebimpe Alasho-Adura, hereby call on all the governors to instruct their commissioner for health in various states in Nigeria, especially the southern part of Nigeria, or the western part of Nigeria, which comprises of Lagos State, Oyo State, Ogun State, Ondo State, Osun State, which other state, Kwara State, Kogi State, to do a certification check on all their officers, nurses, doctors, public health officers, and make sure that each person has the correct health certification. We call them health boards, health management boards in all states of the Federal Republic of Nigeria to do a certification checks on physiotherapists, occupational therapists, speech and language therapists, nurses, doctors, psychiatrists, whatever, all their doctors, OBJYs, mental health doctors, and make sure that they have the right certification. This is 2025, for crying out loud. It is despicable in a country that is call itself the giant of Africa, that we will have somebody with OND, environmental sciences or environmental certificate or whatever, to be employed as a doctor in a government hospital. I hereby also advocate on the behalf of people of Federal Republic of Nigeria that all private hospitals, all clinics, let us know the work of auxiliary nurses. I call on all private practitioners, doctors all over Nigeria to do a certification check for their employees, so that we will not have people that do not have the knowledge and the know-how of medicine parading themselves as doctors and nurses alike. Is it because the population of Nigeria is very, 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 very large? We are over 200 million. That does not mean we should be dying like chicken. When somebody that doesn't know the know-how, it takes 6 to 7 years to become a doctor. It takes only 18 months to 2 years to become an environmental sanitation officer. And if such a person takes up the role of a medical doctor and is acting in that capacity to the extent that is abusing the job, defiling, violating women under his care, you call that a good country? What are the basics of life? Shelter. No, we start from food. Food, then health, then shelter. Health
means wealth. Mami Aduke Robert, how are you? Ya Liverpool. Gbogbo sọ̀rọ̀ Liverpool ló ń kí yín. Please, in Nigeria, this is 2025. When I was young, not that young, I'm talking about the 80s. When we saying in Nigeria, the only slogan we have in Nigeria is housing for all by the year 2000. We thought the year 2000 is far away. Did we have the housing? Then we talked about health for all by the year 2020. We have not achieved it. This is 2025. Not in a remote village, not in a village like Amazon thick forest. In Nigeria, in Kwara State, who employed somebody as a sanitation officer, as a medical doctor. Yomi cannot do this one alone. We have to collaborate with him. And by collaborating with him is by sharing this program. If you cannot give your voice, share. Let it get to the government of Nigeria. Let it get to Asiwaju Ahmed Bola Tinubu that we have environmental sanitation officer in Nigeria, in Kwara State, that is parading himself as a medical doctor and defiling virgins, women that kept themselves into that kept themselves. A child that was well raised, well mannered, that raised herself and said, my body is a temple of God. I will not allow my body to be defiled by a man that I don't love. And such a girl came into the hand of this monster that paraded himself as a doctor. And it's not even a doctor. Did you get what I'm going through? Did you see what I'm seeing? Can you feel what I'm feeling? Can you feel where my anger is coming from? Can you see the reason why I'm shouting? Why I'm screaming from the depth of my lungs? This is year 2025. Where the whole world said by year 230, there should be eradication of poverty in the whole wide world. 5 years to 2030. Where are we in Nigeria? Somebody that has no basic education. Somebody that did not pass his school certificate. They are all over Nigeria. Quack doctors doing abortion, doing cesarean section, performing it. Cesarean section on women because they couldn't go to proper hospital and go and pay the money that they were supposed to pay. So they resulted in going to makeshift hospitals run by quacks. I'm not saying the commissioners or the health boards are not doing their jobs. They are. But more needs to be done. This is year 2025. Health for all by the year 2020. The year that we cried health for all was the year of COVID. And we couldn't cope well. Nigerians, we hail thee, our whole native land. Don't try but talk, may differ, in brotherhood we stand. Nigerian song, health technician is practicing as a doctor in Nigeria. Health officers, health sanitation officers are practicing as doctors in Kwara State Government Hospital. So how many quack doctors are there in privately owned hospitals? They are defiling our children. They are defiling our daughters. This man that we are talking about
can do it to a man or a boy, can sodomize a boy. We give them opioids, strong painkillers to knock them off and for them to become unconscious, only for him to defile them. That's what Adebimpe Alasho-Adura for Amadi Alasho-Adura Initiative is talking about this morning. When we watch a program, always look outside the box. Only Yomi can get justice for this girl. But I am calling for justice for every woman, every girl child, and every boy child in Nigeria that goes to government hospitals. That our government hospitals, even the privately owned ones, are not safe. What are we talking about? Who hired somebody with ordinary diploma in environmental sanitation and gave him the post of a doctor? He is not supposed to be sitting and consulting and giving consultation and prescribing to the extent of he can handle an injection. All he has to do, all he could do in his life is to take body temperature. He's not even empowered to do the blood pressure. It is only during COVID or whatever, COVID, that they upgraded them a little bit to the extent of using the temple thermometers on people. He is not supposed to even do ordinary blood pressure. In Nigeria of 2025. I know this program won't go viral. I know that you will not share it. But I can assure you that one person will share it and it will get to the right quarters. Because this is not fracas. This is Adebimpe telling the bitter truth and wanting to save vulnerable people from quack doctors. Not only they are quacks, but they defile, violate vulnerable patients of theirs. Ó sọ fún wọn àwọn ọ́fíìsì yẹn náà tó ń sọ pé àwọn ìpìtà mi tẹ́lẹ̀ wọ́n máa padà bẹ̀ mí pé kí n jọ bí má jẹ. Okay. It is well. Wọ́n máa. Ọlọ́run tẹkàn gbàgbé everything kẹrẹ sọ́tọ̀ ẹ ní choice Ọlọ́run public health wọn gan lẹsí public health ẹ ṣe nọ́ọ̀sì gan. Public ẹni tó ṣe tó lọ sí school of hygiene pé rẹ̀ ní nurse. Ìgbà wọlé jáde lẹ́lẹ́ ní 2017. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àti ẹni tó lọ sí school of nurse ẹlẹ́yẹlé? Because àwọn tó ń ṣe nọ́ọ̀sì náà wà ní school of